kò sí ibi tó dàbí ìlú ẹni ní gbogbo ayé àjò lè dùn kó dàbí ilé o ilé bàbá mi Ọ̀ṣínúgà ni wọ́n ti bí mi lóde Ògbólú. I'm proud of my compound Ọ̀ṣínúgà compound. kò sí ibi tó dàbí ìlú ẹni ní gbogbo ayé àjò lè dùn kó dàbí ilé bàbá mi Ọ̀ṣínúgà ni wọ́n ti bí mi lóde Ògbólú. I'm proud of my compound Ọ̀ṣínúgà compound. òdìlé wọ́n máa sunre bí ẹni gan. òkìkí ànábì mo fẹ́ sáré kí wọ́n nílé Ọ̀ṣínúgà. ó ṣe Ọ̀ṣínúgà ọmọ ìdènà ẹkùn. èyí ló mọ mú pé ó máa parí mọ́ nìyí. ọmọ iṣu wà lé sọ́bẹ̀ nìyí. ọbẹ̀ kan ṣoṣo rẹ̀ lé yorùbá ni. ọmọ dúdú ilé èèmọ̀ bẹ́ẹ̀ ṣe o. ọmọ pupa tó máa ṣe o. ó ti rajò. ara oríwú ọmọ asálẹ̀ jẹ́jẹ́ bẹ́ẹ̀ ni olóbìnrin. ọmọ Olúfọ̀déjì ọmọ Olúfọ̀sọpin. ọmọ ọgọ́jọ ọmọ Balógun ọmọ Àtìkúnlẹ̀kì. ọmọ apẹ́ ní bí omi òun nílé bàbá wa. ọmọ rẹ̀ Mádégún olùkọ́ òkú nìyí. ọmọ ajífẹ́ pé ṣeré ọmọ olówó sùn bàtàbìtì. ọmọ sùnmájú sọ ọmọ ìfà ìlú wú olórí. ọmọ adẹrù lọ́jà fi ra owó wálé. ọmọ lọ́jà pẹ́gọ́pẹ́gọ́ ọmọ ìwọ̀n là ń ṣẹ̀sọ́. bàtí lówó là ń sọ̀gé mọ́ nílé bàbá yìí. ẹ̀yin ló mẹ́ni tá a lè mú ọlọ́run là fún. ọmọ sọ́tọ̀ fi àgbà ọba kẹ́rìgbó kẹ́rù parọ́nà. ọmọ ọ̀rọ̀ dẹ̀dẹ̀ wọ́n mi àfẹlẹ̀ wọn lẹ́ni sóríkì. ọmọ aṣọre bí ẹni gan ó làwọn Ọ̀ṣínúgà. I'm proud of my compound Ọ̀ṣínúgà compound. kò sí ibi tó dàbí ìlú ẹni ní gbogbo ayé àjò lè dùn kó dàbí ilé bàbá mi Ọ̀ṣínúgà ni wọ́n ti bí mi lóde Ògbólú. I'm proud of my compound Ọ̀ṣínúgà compound. àgbóyè kìnìún la túbọ̀ sùn Adékọ̀yà lónìí kí gbogbo Ọ̀ṣínúgà fámìlì pátá. ìyá nìkan sílẹ̀ àmọ́ máa dárúkọ díẹ̀ àwọn tó ti kú Olúwa jọ̀wọ́ foríjì wọn. látòrí Aláàjì Jímọ̀ Ọ̀ṣínúgà Aláàjì Kébé àti Madam Mẹ̀múnátù Ọ̀nàyẹmí Odùkalẹ̀ èké màmá ọjọ́ nìyún ọlọ́fọ̀rúnkẹ́. pẹ̀lú Ọ̀tún Balógun Sọ́líù Ọ̀ṣínúgà alias Bàbá Oníkóńdó kọ́lọ́hún fọ̀rúnkẹ́ wọn. àti Ìsá Ọ̀ṣínúgà alias Bàbá Olóòlù pẹ̀lú Aláàjì Sàláwù Ọ̀ṣínúgà Aláàjì Òǹdó. Aláàjì Tajudeen Ọlọ́run ju wọn Adékọ̀yà pẹ̀lú Mr. Munirudeen Ọ̀ṣínúgà bàbá rẹ̀. mélòó la fẹ́ ka nínú wọn o tán ti ré kọjá. Bismillahi kuli wallahu fún gbogbo wọn. àwọn tá ń bẹ láyé ká má ṣe kanjú lọ bá wọn. kò sí ibi tó dàbí ìlú ẹni ní gbogbo ayé àjò lè dùn kó dàbí ilé bàbá mi Ọ̀ṣínúgà ni wọ́n ti bí mi lóde Ògbólú. I'm proud of my compound Ọ̀ṣínúgà compound. àjòyè kí ni ọlá tó ń bọ̀ sùn tún rán mi níṣẹ́. ó ní kí Aláàjì Múránù Adékọ̀yà àti Babátúndé Ọ̀ṣínúgà l'Amẹ́ríkà pẹ̀lú Ọ̀túnba Mọ́bọ́lájí Ọ̀ṣínúgà l'Amẹ́ríkà. Mr. Ajíbádé Ọ̀ṣínúgà wọ́n ní kí ẹ. Aláàjì Abdulrafi Adékọ̀yà òǹkọ́ àti Mrs. Kudiratu Arígbábù Ọ̀ṣínúgà. Mr. Fatahi Adékọ̀yà wọ́n ní kí ẹ dáadáa. Mr. Adéwálé Ọ̀ṣínúgà wọ́n ní kí ẹ dáadáa. pẹ̀lú Fọlárin Ọ̀ṣínúgà wọ́n ní kí ẹ kẹ́ máa gbọ́. Mr. Babátúndé Adékọ̀yà Tolúbùnmi Adékọ̀yà. Abídèmí Ọ̀ṣínúgà Tadéníkẹ́ Oyèládé. Olúwakẹ́mi Adéwálé ó kí ẹ dáadáa. Adébáyọ̀ Ọ̀ṣínúgà tó wà nílùú Amẹ́ríkà. Mrs. Tóyìn Oyètọ́lá ó kí ẹ dáadáa. Ẹnjìnìà Adéwálé Adékọ̀yà mo kí ẹ o. mélèé gbàgbé Mrs. Taifa Ṣítù Ọ̀ṣínúgà. Mrs. Tawakalitu Ọ̀ṣínúgà mo kí ẹ dáadáa. Adéníkẹ́ Oyèládé àti Jídé Ọ̀ṣínúgà. Mrs. Ìdíàtú Ìdòwú Ọ̀ṣínúgà mo kí ẹ. Mrs. Ọlábísí Ìdáhùn Adéwọlé Adékọ̀yà. United Kingdom ni wọ́n wá tí wọ́n ti ń pa owó. mélèé gbàgbé Olúwakẹ́mi Adékọ̀yà òǹkọ́. èyí ló máa ṣoore bí ẹni gan ẹ ṣe mí lóore jàre. ẹ bá ṣe mí lóore òkìkí àdébí máa pariwo yín fáráyé. kò sí ibi tó dàbí ìlú ẹni ní gbogbo ayé àjò lè dùn kó dàbí ilé bàbá mi Ọ̀ṣínúgà ni wọ́n ti bí mi lóde Ògbólú. I'm proud of my compound Ọ̀ṣínúgà compound. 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 ọmọ aṣọ́re bí ẹni gan.